Otasansan rédíò and TV. lára ọ̀rọ̀ tí arákùnrin yẹn tó lòun ní igbákejì adarí ikọ̀ Yorùbá Nation tí wọ́n ṣèkọlù yẹn ìyẹn Victor Adéwálé ó ní kí ó ń sọ pẹ̀lú boldness wípé àfi kíjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ọ̀yọ́ kí wọ́n yọ̀ǹda àwọn èèyàn àwọn tí wọ́n kó kí wọ́n yọ̀ǹda wọn kí wọ́n fi wọ́n sílẹ̀ káwọn náà lọ máa ṣèjọba wọn ní secretariat. Ó tún sọ ìwé ìròyìn kúkú gbé àbí ẹjẹ́ àṣẹ báyìí gan ẹ jẹ́ kí n mú wá fún yín gẹ́gẹ́ bí ìwé ìròyìn The Nation gẹ́gẹ́ bí wọ́n ṣe gbé ẹ jẹ́ mú wá fún yín ní èdè Gẹ̀ẹ́sì ẹ jẹ́ kí n wá lédè Gẹ̀ẹ́sì gẹ́gẹ́ bí ìwé ìròyìn tó ṣe gbé gan. Ká tó wá tún nà ní yẹ́bẹ́yẹ́bẹ́ ká tún jọ ṣàlàyé fúnra wa dáadáa. Yorùbá Nation agitators yesterday threatened to cause more havoc if security agents refuse to release their members who hoisted their flag at the Oyo State House of Assembly. Record that 21 suspected agitators and several weapons, berets, soldiers' boots, caps, charms, and other dangerous weapons were paraded by the State Police Command. The agitators, through their deputy coordinator, Victor Adewale, in a statement, also threatened President Bola Tinubu and Governor Seyi Makinde of Oyo State to bear the brunt if they fail to release arrested agitators. The statement claimed that the said Adewale is based in Sweden and served as the European coordinator of the Oodua Progressive Union (OPU). It noted that he was installed Akingbayi Ààrẹ Ọ̀nà Kakanfò of Yoruba land in 2020. If Seyi Makinde refuses to release our men that were arrested and makes them sleep in the cell, he has called for war and Bola Tinubu will be greatly affected. The way we will ravage, you won't all understand. I am directed to warn you for the last time. Governor Makinde must release our warriors he arrested at the secretariat in Ibadan. He must release them immediately. He should return them to the secretariat. Let them be doing their own there, and we should be doing ours. If he continues to hold them, wherever you are, you will be rooted out. Our proclamation letters are with them. Tinubu, Tunji Disu, Makinde, and all Amotekun in Yoruba land and the police, you must release those guys immediately. War is coming, and I want to implore Yoruba people to go out in masses to protest. However, whether you like it or not, we all an interim government now for Yoruba Nation. Akí gbogbo ẹ̀yin lólùfẹ́ wa tẹ́ ń wò wá tẹ̀dẹ̀ ń gbọ́ wa káàkiri àgbáláyé lórí ìkànnì wa ìkànnì yín Otasansan rédíò TV Yorùbá. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di láṣẹ Èdùmàrè. Àní ṣàṣe dànù, àní ṣàṣe rí, àní ṣàṣe jẹ. Ọwọ́ wa báyìí láfi gbẹ̀tọ́ wa o láṣẹ Èdùmàrè. Kí la mú wá tá a tún ní ká fòye ọ̀rọ̀ gbé, kájọ wò, kájọ sọ lórí ètò fún tèní òye ọ̀rọ̀, níbi tí a ti máa ń fi òye làákàyè wo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, nílẹ̀ Oòduà, lórílẹ̀‐èdè Nàìjíríà, nílẹ̀ Áfíríkà àti káàkiri àgbáláyé. Níbo la wá ń lọ lénìí? Kí la mú wá? Kí la fẹ́ gbé yẹ̀wò? Ìròyìn gbé o
ìròyìn jáde wípé ẹni tó jẹ́ igbákejì adarí ikọ̀ Yorùbá Nation, àwọn ikọ̀ tí wọ́n ń béèrè fún òmìnira ilẹ̀ Yorùbá, eléyìí tí arábìnrin Dúpẹ́ Onítìrí Abíọ́lá tó jẹ́ adarí wọn. Wọ́n mọ̀ ti sọ̀rọ̀, wọ́n ti fọ̀rọ̀ léde o lórí bí iléeṣẹ́ ọlọ́pàá, iléeṣẹ́ agbófinró nípínlẹ̀ Ọ̀yọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà bí wọ́n ṣe kó àwọn èèyàn wọn, àwọn irinṣẹ́ wọn tí wọ́n ṣèkọlù sí iléeṣẹ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tó wà lágòdì nílùú Ìbàdàn. Tẹ́ ẹ bá gbàgbé, tẹ́ ẹ bá rántí, tẹ́ ẹ bá ń tẹ̀lé wa lórí ìkànnì yìí, a ti sọ fún yín wípé lásìkò tí àwọn ẹni ibi tí wọ́n pera wọn ní ikọ̀ tó ń béèrè fún òmìnira ilẹ̀ Yorùbá Nation Agitators, tí wọ́n ṣèkọlù sí iléeṣẹ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ nílẹ̀ Ìbàdàn. Lásìkò ìkọlù yìí, àwọn ẹ̀ṣọ́ aláàbò gbogbo, àpapọ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò, ọlọ́pàá ni o, fìjìláńtè ni o, àmọ̀tẹ́kùn ni o, civil defence ni o, àti àwọn ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà, àwọn army, wọ́n kópa takuntakun, wọ́n gbìyànjú, wọn ò jẹ́ káwọn ẹni ibi yìí, wọn ò jẹ́ kán ríṣẹ́ láabi wọn ṣe. Lásìkò táwọn ẹni ibi yìí ń gbìyànjú láti ṣiṣẹ́ láabi wọn, ipá àwọn ẹ̀ṣọ́ aláàbò ó ká àwọn ẹni yìí, wọ́n borí wọn, wọ́n sì kó àwọn kan nínú wọn tí wọ́n sì wà ní ọ̀dọ̀ iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n ń ṣe àtàpẹnujẹ́wọ́. Ṣùgbọ́n ẹni tó wá jẹ́ igbákejì adarí àwọn ikọ̀ yẹn, àwọn ikọ̀ tó ń béèrè òmìnira ilẹ̀ Yorùbá yẹn, ìyẹn ti Dúpẹ́ Onítìrí, ẹni tó jẹ́ igbákejì Dúpẹ́ Onítìrí, ìyẹn Victor Adéwálé, ó ti sọ̀rọ̀ jáde o láti orílẹ̀-èdè Sweden tó wà, ló ti fọ̀rọ̀ ránṣẹ́ wípé kékeré ni ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti rí o, kékeré òní eléyìí tí wọ́n rí yẹn. Tí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọn ò bá tú àwọn èèyàn àwọn tó wà nígbèkùn wọn sílẹ̀, tí wọn ò bá yọ̀ǹda àwọn èèyàn wọn tó wà látìmọ́lé wọn, wípé kékeré ni o, kékeré náà rí yẹn o, pé ní ńlá tó ń bọ̀, eléyìí tó tún máa lágbára ju eléyìí tí ó wáyé ní ọjọ́ 13 oṣù kẹrin ọdún 2024 lọ. Ó tẹ̀síwájú, ó ní eléyìí tí àwọn ò tún wá ṣe ìkọlù táwọn ò tún wá ṣe ṣe ìpínlẹ̀ Ọ̀yọ́ nìkan o, káàkiri ilẹ̀ Yorùbá ó ní àwọn ò ti ṣe, léyìí tí yóò sì taba ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà gan. Ó lóhun tóun sọ̀rọ̀ yìí, ó lóhun ò kéré nínú ikọ̀ tó ń jàjà fún òmìnira ilẹ̀ Yorùbá ẹ̀ka ti Dúpẹ́ Onítìrí, torí pé òun ló ń jẹ́ bí igbákejì Dúpẹ́ Victor Adéwálé ló ń sọ yẹn o, òun ló ń igbákejì ẹni tó jẹ́ adarí ikọ̀ yẹn, tóun sì gba oyè akínrógun ààrẹ ọ̀nà kakanfò ilẹ̀ Yorùbá. Àwọn ọ̀wá mọ́ kò wá sọ ọba tó fún un ní oyè yẹn, kò jẹ́ ká mọ ìlú tó ti gba oyè yẹn. Ṣùgbọ́n kókó ọ̀rọ̀ ọbẹ̀ náà ni pé ó lóun gba ìpínlẹ̀ Ọ̀yọ́, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́
iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ nímọ̀ràn láti tètè tú àwọn èèyàn àwọn tó wà nígbèkùn wọn sílẹ̀ kí wọ́n yọ̀ǹda wọn kán mọ́ lọ lálàáfíà. Pé bẹ́ẹ̀ kọ́ tán bá kọ̀ láti yọ̀ǹda àwọn èèyàn àwọn tó wà nígbèkùn iléeṣẹ́ ọlọ́pàá tó wà látìmọ́lé níléeṣẹ́ ọlọ́pàá, ó ní àwọn ó tún ṣe ìkọlù míì eléyìí tó lágbára tó lówúra tí ó gbẹnu tán sí eléyìí tí àwọn ṣe yẹn. Ntí ò wá yé wa ń bẹ̀ tí ò wá yé àwa ń bẹ̀ tí ò yé mi ń bẹ̀ ni wípé bọ́yọ́ sì lè yé ẹ̀yin lólùfẹ́ wa tẹ́ ń wò wá tẹ̀dẹ̀ ń gbọ́ wa, ẹ̀yin onílàákàyè, ẹ̀yin onímọ̀, ẹ̀yin olóye tẹ́ ń wò wá tẹ̀dẹ̀ ń gbọ́ wa. Ntí ò yé mi ń bẹ̀ ni wípé ṣé bí wọ́n ní òmìnira ilẹ̀ Yorùbá làwọn ń fẹ́, wọ́n ní àwọn fẹ́ kí ilẹ̀ Yorùbá kó wà lálàáfíà. Ṣé téèyàn bá fẹ́ kí ilẹ̀ baba rẹ̀ wà lálàáfíà, ṣé ọ̀nà tí èèyàn gbà rèé? Ṣé ìkọlù, ká yìnbọn, ká pààyàn, ká ṣàyàn ládàá, ṣé ni ìlú fi wà lálàáfíà? Ṣé ni ẹ̀yà kan fi gba òmìnira fáwọn ìran rẹ̀? Tí ò yé mi nìyẹn o. Torí ẹni tó bá wo fídíò ìkọlù tí àwọn ẹni yìí ṣe, àwọn èèyàn yẹn tí wọ́n ṣe sí iléeṣẹ́ ìpínlẹ̀ Ọ̀yọ́, iléeṣẹ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lágòdì nílẹ̀ Ìbàdàn, téèyàn bá rí gbogbo àwọn nǹkan tí wọ́n gbà lọ́wọ́ àwọn èèyàn yẹn, yóò mọ̀ wípé ìmúra ogun ó ní àwọn èèyàn yẹn múra, ìmúra ìtàjẹ̀sílẹ̀, ìmúra ìfẹ̀míṣòfò ó ní àwọn èèyàn yẹn múra. Torí àwọn nǹkan ìjà olóró, ìbọn, àdá, tẹ bá rí iye àdá tí wọ́n kó jáde nínú ọkọ̀ táwọn ẹni yẹn gbé dání tí wọ́n gbé wá, ó kọjá bẹ́ẹ̀ o. Kì í ṣe ìwọ̀n 50 àdá, kì í ṣe ìwọ̀n 100 àdá. Bẹ́ẹ̀ náà nìbọn, bẹ́ẹ̀ náà lọta àbọn. Ẹ gbọ́, ṣé ọ̀nà àti gba òmìnira fúnra Yorùbá náà leléyìí? Àti wípé ẹ̀yin tẹ́lẹ̀ fẹ́ gbòmìnira, tẹ́ ẹ jádarí wọn, tẹ́ ẹ wà lórílẹ̀‐èdè míì, tẹ́ ẹ wà nílẹ̀ Europe, tẹ́ ẹ wá rán àwọn èèyàn kan, àwọn ọmọ ọlọ́mọ kan níṣẹ́ irúṣẹ́ láabi bẹ́ẹ̀. Ṣé bá ṣe ṣe nìyẹn ṣá? Ṣé bá ṣe jàjẹ́ òmìnira nìyẹn ṣá? Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, ẹ̀yin onímọ̀, ẹ̀yin olóye tẹ́ ń wò wá tẹ̀dẹ̀ ń gbọ́ wa, ẹ bá wa dá sí, ẹ là wá lóye. Bá wa dá sí, ẹ là wá lóye o. Ṣé tí ìkọlù tí wọ́n kàn tí ẹ̀ ṣe yẹn ní ọjọ́ Saturday, ọjọ́ 13 oṣù kẹrin ọdún 2024 yẹn, tí kọlù yẹn, ṣé èròǹgbà wọn pẹ̀lú ìkọlù yẹn ni pé ṣé wọ́n fẹ́ kí ìpínlẹ̀ Ọ̀yọ́ yẹn kó jẹ́ bí olúùlú tí wọ́n ó lò fúnlẹ̀ Yorùbá nation tí wọ́n béèrè fún ni, ló fi jẹ́ pé ìpínlẹ̀ Ọ̀yọ́ nìkan òun ni wọ́n wá ṣèkọlù sí lọ́jọ́ yẹn? Àbí wọ́n fẹ́ bẹ̀rẹ̀ níbẹ̀ yẹn? Tí wọ́n fẹ́ bẹ̀rẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ nítorí kò yé mi o. Torí kò yé mi, ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, ẹ̀yin onímọ̀, ẹ̀yin onílàákàyè, ẹ má mọ̀ dákẹ́. Àbí bó o náà ṣe é ṣe bó ṣe yẹ kán ṣe ni wọ́n ń ṣe èyí, sí ọ̀nà tó yẹ kán gbà, sọ́nà tó yẹ kí wọ́n tọ̀ ó ní àwọn ẹni yìí ń tọ̀. Ẹ wà lórílẹ̀‐èdè míì, ẹ wá ránṣẹ́ iṣẹ́ kú lèmi pé ni mo lè pé, ẹ wá ránṣẹ́ kú sílẹ̀ bàbá tẹ́lẹ̀ ń wómìnira fún, tẹ́lẹ̀ ń wá làáfíà fún. Ṣé bó ṣe yẹ kó rí nìyẹn?
àwọn ọmọ orógùn náà tí ọmọọṣẹ́ kọ̀ tí wọ́n lọ torí bomi gbóná àwọn náà ń múra wọ́n láwọn mọ iṣẹ́ láabi tán fẹ́ rán àtàn tí wọ́n rán àwọn káwọn ó tó jẹ wọ́n láwọn mọ iṣẹ́ ibi tí wọ́n rán àwọn káwọn ó tó jẹ àwọn ò sì kọ̀ wọn ò kọ́ṣẹ́ láabi àwọn náà ń múra wọ́n lọ jíṣẹ́ láabi. Torí pé lára ọ̀rọ̀ tí arákùnrin yẹn tó lòun ní igbákejì adarí ikọ̀ Yorùbá Nation tí wọ́n ṣèkọlù yẹn ìyẹn Victor Adéwálé ó ní kí ó ń sọ pẹ̀lú boldness wípé àfi kíjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ọ̀yọ́ kí wọ́n yọ̀ǹda àwọn èèyàn àwọn tí wọ́n kó kí wọ́n yọ̀ǹda wọn kí wọ́n fi wọ́n sílẹ̀ káwọn náà lọ máa ṣèjọba wọn ní secretariat. Ó tún sọ nígbà tí iléeṣẹ́ ọlọ́pàá wá ń fi ọ̀rọ̀ wá àwọn tí wọ́n kó nínú àwọn tí wọ́n ṣe ìkọlù yẹn tí iléeṣẹ́ ọlọ́pàá wá ń fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò àwọn tí wọ́n kó àwọn náà sọ̀rọ̀ àwọn náà ṣe àlàyé ọ̀rọ̀ fún iléeṣẹ́ ọlọ́pàá wọ́n ní àwọn mọ̀ iṣẹ́ láabi tí wọ́n rán wọn káwọn tó lọ àwọn láwọn mọ̀ pé wọ́n sọ fáwọn bí ó ṣe rí pé àwọn mọ̀ jíṣẹ́ yẹn ni torí wípé àwọn mọ̀ wípé ó ti tásìkò tó yẹ kí ilẹ̀ Yorùbá kó gba òmìnira tiẹ̀ kó máa dájọba tara rẹ̀ ṣe. Bóun náà ṣe ṣàlàyé gan ìwé ìròyìn gbé ẹ jẹ́ ká mú wá fún yín báwọn ọ̀daràn tí wọ́n ṣèkọlù yẹn ẹ jẹ́ á gbọ́ bí wọ́n ṣe ṣàlàyé ọ̀rọ̀ ẹnu wọn fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ẹ farabalẹ̀ ẹ jẹ́ á mú òun náà wá fún yín gẹ́gẹ́ bí ìròyìn ṣe gbé. We have no regrets, say agitators. Some of the suspected agitators remained defiant yesterday. They told reporters that they had no regret for invading the secretariat. They said their action was treasonable, adding that they followed the due process. One of the agitators, Alabi Ogundeji, a 55-year-old lecturer at Federal College of Education, Special SPED Oyo, said what he did was lawful under the law. He said, and I quote, "I am part of the agitation and I can't deny it. Yoruba as an indigenous nation is a nation on its own. We have so many nations in Nigeria and Yoruba is one of them. Odua nation leaders have taken every step and action that needed to be taken. We have embarked on a referendum, which was the 500 petitions signed by all Yoruba, and this served as a referendum. Our leadership went to all Yoruba-speaking states to serve official letters written by our leaders, and we were given our own copy. After that was the proclamation. After that, declaration, occupation, and notification to the world that Yoruba is an indigenous nation. We were at the secretariat to celebrate and rejoice because of the new nation that was born. It is not a new thing that Yoruba is a nation and we want to stand on our own. We have been together with Nigeria for over 100 years. Another suspect, 29-year-old phone repairer, Ademola Adeniyi, said he did not regret his actions. He said, and I quote, "We all know that nothing is working in Nigeria and things are hard for everyone, except those in government. We were at the secretariat waiting for our leader to come and address us. We believe our leader knows much about the law, so we are not afraid to join when we were called upon. Our leader told us that all challenges Yoruba are facing shall be addressed if we achieve our aim." Pẹ̀lú
àlàyé tí a ti ṣe síwájú tẹ̀sẹ̀sẹ̀ gbọ́ tán yìí, ẹ̀yin ọlọ́gbọ́n, ẹ̀yin onímọ̀, ẹ̀yin olóye, ẹ̀yin onílàákàyè ọmọ Yorùbá tó ń wò wá, tó ń gbọ́ wá káàkiri àgbáyé, ẹ jẹ́ ká mọ èrò tiyín o, ẹ jẹ́ ká mọ ìwòye tiyín lórí eléyìí tí a mú wá yìí nípa bí ẹni tó lòun ní igbákejì Dúpẹ́ Onítìrí tí wọ́n jẹ́ adarí fún ikọ̀ Yorùbá Nation, ikọ̀ tó ṣe ìkọlù sí iléeṣẹ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, ọ̀rọ̀ tí wọ́n fi síta wípé àfi kí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ kí wọ́n yọ̀ǹda àwọn èèyàn àwọn tí wọ́n kó, kí wọ́n tú àwọn èèyàn àwọn tí wọ́n kó sílẹ̀, káwọn náà lọ máa ṣèjọba wọn, kí wọ́n fi wọ́n sílẹ̀ kan lọ máa ṣèjọba wọn ní iléeṣẹ́ ìjọba secretariat nípínlẹ̀ Ọ̀yọ́ lágbòde nílẹ̀ Ìbàdàn. Kí lè rò tiyín? Tó sì jẹ́ pé àwọn adarí wọn yìí orílẹ̀-èdè míì ni wọ́n wà. Victor Adéwálé yìí orílẹ̀-èdè Sweden nílẹ̀ Europe lòun wà ló ti ń fohùn ránṣẹ́. Ẹ gbọ́, kí lè rò tiyín? Kí ni ìwòye tiyín lórí rẹ̀? Ẹ ṣé o, a máa retí èrò tiyín àti ìwòye tiyín láàyè comment nísàlẹ̀ fídíò yìí. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di o láṣẹ Èdùmàrè. Títí ọ̀la tá tún pàdé lórí ètò Òye Ọ̀rọ̀ lórí ìkànnì Otasansan rédíò TV Yorùbá. Tajudeen Olówó Òkèrè lórúkọ tèmi, ìnàjú ẹkùn tí bọdẹlẹ́rù ní gbogbo ìgbà, ẹ̀ṣọ́ kò yí nílé bàbá tó bí mi lọ́mọ. A pàdé lọ́la o, torí pé ojoojúmọ́ lẹ́tọ̀ yìí ní dédé aago 9 àṣálẹ́ lójoojúmọ́. Ẹ ṣé o bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá.